Aprimojo, Madarikan, Asemalu, Soja Koleoso, Shansa! Haba, Baskelele. Africa magic. Move out, team. Enemy spotted. We need backup. Hello, principal. Ilé ti dẹrùn ẹ̀wọ̀n. Ọmọ àjà lọ́rùn. Lórúkọ dá fún ọ̀gẹ̀dẹ̀. Padà, òní àdáni. Padà mìíràn. Àjẹ́wọ́n ní bí abẹ̀ tuntun ní. Ṣèbí alẹ́ mi nígbà náà lérí sá. Tani jẹ́ fìdí kéèké kọ̀ọ̀ká lójú. Ọmọ òkè tí ó dúró ẹjọ́ ọ̀dọ̀rọ̀ dúró. Ìgbó tó bá dúró ẹjọ́ náà ṣàgbàlagbà. Òkè tí ó dúró ẹjọ́ mi ni. Nítorí wàá lóbi ni pé bá a ṣe délé àwọn ní ajá wọ́n tó fi ká lọ gbé láńtà wá èmi sì rè ìlé kọ̀pẹ́ wọ́n á ní kí n lọ pa àwọn àmọ̀tẹ́kùn àkọ́mọ́ gbọ́ gẹ̀dẹ̀ bọ̀ ìlé rí tọ́ílẹ̀tì wọ́n á sọ fún wọn pé tá a bá dé oko wájú nìsín níbo láti rí adìẹ wọ́n ní pẹ́pẹ́sẹ́ o kí n lọ́jọ́ gẹ̀dẹ̀ èmi rí ìsìn ìlé gbé kànga wọ́n á ní ká lọ gbé kó pọ́ọ̀tì wá láwùjọ ìmọ̀ ògbèrè bọ́ọ̀lì ó ti tó mi.